أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين وعونك يا معين رب زدني علما اللهم صل وسلم على سيدنا محمد وعلى آله وصحبه وسلم اللهم اهدنا صراط المستقيم. fún gbogbo àwọn tí wọ́n mọ̀ mí wọ́n mọ̀ pé tóní ó bá jẹ́ Friday àbí Saturday wọn kì í rí mi lórí Facebook àbí anything online, ṣùgbọ́n torí nǹkan tí ó ṣẹlẹ̀ nílọrin lórí hijab mo wá ṣe rìpọ́ọ̀tù kékeré kan ní ìjẹta. Lónìí tí mo wo rìpọ́ọ̀tù yẹn about 165,000 viewers, wọ́n dẹ̀ ti share rẹ̀ more than 3,000. Comment mo wá rí bẹ́ẹ̀ wá jẹ́ nǹkan bíi 2,100 comments. Mo wá try láti go through àwọn comment yìí kí n kà. Nígbà tí mo wá ka ọ̀pọ̀lọpọ̀ comment yìí ó mú mi wá pín àwọn audience mi, gbogbo àwọn tí wọ́n ń bẹ lórí page mi tí wọ́n wò ó, mo pín wọn sí mẹ́ta. Àkọ́kọ́ mo rí àwọn kan tó yẹ pé ẹ̀mí wọn dá, both Muslim and Christian, ṣùgbọ́n problem tán ní ni pé wọn ò ní àgbọ́yé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọn ò ní information lọ́wọ́. Ẹ̀dọ̀ tí wọ́n bá ti wá gbọ́rọ̀ ni wọ́n fi ń react. Mo fẹ́ kẹ́ máa bá mi share rẹ̀ torí kó lè kárí. Category ẹlẹ́ẹ̀kejì tí mo rí ni àwọn tó jẹ́ pé wọ́n ti ní stand, àwọn táwọn oní psychology máa ń pè ní nǹkan tó ń pè ní prejudice. Kéèyàn ó ti wà ní tahazubu jamit, kéèyàn ó ti mọ̀ pé ní tó bá ti jẹ́ nǹkan mùsùlùmí o àjàre o Islam làwọn sọ̀pọ̀tì, ní tó bá ti jẹ́ nǹkan Christian àjàre o Christian làwọn sọ̀pọ̀tì. Mo rí àwọn kàtígórì yẹn náà tó yẹ pé kódà àwọn ò ní gbọ́ tó ń wí, kódà àwọn ò ní gbọ́ content message tó ń deliver, wọn ó kàn máa bú ẹ lọ́pọ̀lọpọ̀. Àwọn yóò náà wà bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni mùnáfìkì. Àwọn mùnáfìkì làwọn tó yẹ pé wọ́n involve bí ọ̀rọ̀ yìí, wọ́n sì mọ nǹkan tọ́rọ̀ yìí ń wí, ṣùgbọ́n nítorí selfishness tiwọn wọ́n wàá fi òdodo yìí pamọ́, wọn ò ní jẹ́ kí ọmọlẹ́yìn ó mọ̀, wọ́n sì fi wá dá wàhálà lẹ̀. Nígbà mo wá rí mẹ́tẹ̀ẹ̀ta yìí mo wá pẹnu ẹ̀ pọ̀ gbà ó yẹ kéèyàn tún ṣàlàyé síwájú fún àwọn tí ọ̀rọ̀ yìí ò yé o. Torí Yorùbá nínú èdè tó rich láyé Yorùbá ni ó ní àjẹ̀bí mọ́mọ́ ogun ní kó bá aráàlú. Àjẹ̀bí mọ́mọ́, mo fẹ́ kẹ́ẹ̀dẹ̀ ọ̀rọ̀ mú. Ó ní àjẹ̀bí mọ́mọ́ tó mọ̀ pé òun jẹ̀bi ṣùgbọ́n kò wá gbà lẹ́mìí ara rẹ̀ pé òun jẹ̀bi. Ogun ní kó bá aráàlú torí yóò máa rojọ́ kí wọ́n yàn mí jẹ. Àwọn ọmọ ìyá rẹ̀ ó wàá kún níkun pé wọ́n yàn jẹ, táwọn ò sì mọ̀. Òun gan fún rẹ̀ ò mọ̀ pé ẹ̀bi lòun jẹ. Irú wọn nídìí kẹ́ ẹ dá wọn jókòó, kẹ́ ẹ ṣiṣẹ́ lórí làákàyè wọn, kẹ́ ẹ jẹ́ kí wọ́n mọ implication in tó ń ṣe yìí. Ẹlẹ́ẹ̀kẹrin ni mo wá rí àyá Al-Qur'ani kan, òun á sọ pé ó ní wattaqu a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim. Ó ní wattaqu fitnata la tusibanna alladhina zalamu minkum khassa. Ó ní ẹ bẹ̀rù àìrílẹ̀gbé fìtínà ìpayín kéke, torí kò ní mọ láwọn tó dá alẹ́ nìkan mọ́. Wa'lamu, ẹ wá lọ màmá dájú pé anallah shadidul iqab, anallah shadidul iqab. Ìfìyàjẹni Ọlọ́run ọjọ́ tẹnìkan. Gbogbo tẹ́dà bá ń ṣe láyé tí ò bá ti wà transparent, tí ó dẹ̀ mọ̀ pé òdodo ló pàtàkì. Mùsùlùmí Kwara, mùsùlùmí àti kírísítẹ̀nì Kwara, tí bọ́ ṣe pé ìlú ìjẹ́lú re ni, ó yẹ kí wọ́n fún wa láwọ́ọ̀dù ni pé báwo lẹ́yìn tí ń ṣe ẹ pààlà pẹ̀lú ilẹ̀ Yorùbá. Ìjà òṣèlú débi kẹsùn lé ara yín. Ẹ pààlà pẹ̀lú àríwá. Kì í jà ìjà ẹ̀sìn débi kẹ́ ẹ máa léra yín kí. Eléyìí jẹ́ nǹkan tó jẹ́ pé wọ́n ń cherish lára wa. Tó wáyé pé àwọ̀dọ̀ ẹyọ kan tí Kwara wa gbà náà rèé, èé ṣe tá a fi àìlérò tá a wà fi dáná sun àpọ́nlé ara wa. Èyí tí mo fi wá sọ pé nígbẹ̀yìn rahimallahu Sheikhana Adam Abdullahi Al-Alori, ọlọ́run kan pẹ́ bàbá Sheikh Adam,
róò táwọn ọmọ Amẹ́ríkà sì máa ń dúró sí lórí onípò tí bàbá yẹn dúró lọ́jọ́ ayé rẹ̀ peacemaker níṣẹ́ Adam. Mo rántí nígbà tí gbogbo orúkọ báyìí fẹ́ ṣẹlẹ̀ lọ́dún kan, bàbá wa ṣe àwọn wáàsí kanu Ramadan. Ònúwánu wáàsí ohun tán fi parí ẹ̀ ni pé káàjọ́ kan làwa ń ṣe, ọ̀rọ̀ káàjọ́ kan làwa ń sọ, ìrìn káàjọ́ kan làwa ń ṣe, èdè káàjọ́ kan làwa ń sọ, ṣé báwọn kan wọ́n ń yà wá lọ́tọ̀ọ̀tọ̀, káàjọ́ kan làwa ń ṣe, àwùzílì sálámà bíálì sálámì bídàrí sálámì tẹ̀hí ìyàtàwá sálámà. Ìlú Ìlọrin ìlú àlàáfíà ni, àfẹ́jọ̀gbọ́n agbòyàn ní máa gbógun wánú ilé rẹ̀ wá jà. Èyí tá a ṣe àwọn bàbá wa ọ̀gọ̀, wọ́n sì níbi tí wọ́n ti bọ́lọ̀ ń sọ tọ́ pé láì dojú ogun yóò bá wọn jà á, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kò sí tán. Ẹni ó bá rò pé ó ti tán àgọ̀ ni, torí pé lè kó lè òfú ló ń tulò, gbogbo ìràwọ̀ tó bá wọ̀ mí ọ̀yọ́ ni. Bó ti ṣàdéhùn tọ́ pé lùyídò níwọ̀n ẹ̀ ń jọba, ẹ sì rò pọ́ ba lẹ́nu, ẹ sì ń panlé ọba pójòkó láàrin ní àyà àwọn òòṣà, ó jòkó láyà àwọn bàbá wọn. Bẹ́ẹ̀ lọ́ba mi ọ̀gbága wìláyà náà kó lù wá. Àwọn tí ń fìdí wọn lélẹ̀ ń bẹ̀, ń fìdí wọn lélẹ̀ ń bẹ̀. Fún ọ̀pọ̀lọpọ̀ tí ò wá mọ̀, tí mo fi sọ pé àwọn journalist wa ń bẹnu ẹni tí á bẹ̀, ẹ bá wa dígì facts, ẹ bá wa mú jáde. Torí mo ní ẹ̀kántà pẹ̀lú àwọn ọmọ ìyá mi kan tó ń jẹ́ Christian Lovis mi lánàá. Nígbà tí mo wá ṣàlàyé fún ọ̀pọ̀lọpọ̀ wọn padà rí pé bọ́ báwọn tí ń gbọ́ kinní yìí kọ́ yìí. Ọ̀rọ̀ ìjáàbù ní Kwara State, kí n ṣe summary rẹ̀ 2014 ní wàhálà ìgbẹ́nu òkè. Kí dẹ̀ ló fà á? Ìgbà tẹ́ election ń bọ̀, kálukú negotiate election pẹ̀lú tó bá rí. Wọ́n tébù rẹ̀ síwájú ẹni ó fẹ́ jẹ gọ́fúnà jọ́nà pé bó bá rí jẹ ó dá skul wa padà fún wa. Òun náà gẹ́gẹ́ bí olóṣèlú ṣe mọ̀ pé bí ọ̀rọ̀ NBA ní question tí wọn kò sí yes kò sí no. Bọ́ba tó agree pẹ̀lú wọn, àwọn Muslim gbọ́ pé ó ṣe gbé property tí wọ́n fi táàsì mùsùlùmí ló pọ̀ jù ń Kwara, táàsì local government méjì péré láti fẹ́ lè sọ pé Muslim pọ̀ ju Christian lọ nínú 16 local government tó wà ní Kwara State. Wọ́n wá develop ẹ̀ sílùú mùsùlùmí, wọ́n náwó táàsì mùsùlùmí sí. Why tí ẹgbẹ́ fẹ́ nìkan àbò sínú àwọn ìjọba àjọ́nà rí pé kíní yóò di wàhálà tó tọ́, but wọ́n ti sẹnu fóró pé àwọn ò gbé fún wọn. Àìgbé fún wọn ó fa kí wọ́n pẹjọ́. Ìgbà tó ń pẹjọ́ yìí London Justice Mahmood Gafar, ẹ tó bá fẹ́ wo kéèsì yìí, suit number rẹ̀ ní KWX/178/2014. Òun ni Justice Mahmood Gafar ló dájọ́ lórí kéèsì yìí. Wọ́n wá ní iléèwé ìṣètì yìí o, ìjọba ló ní o, ìjọba dẹ̀ ní tányányá ni. Gbogbo ohun tí wọ́n bá wá máa ṣe nínú iléèwé ìjọba náà gbọ́dọ̀ ṣe. Wọ́n lè fi kíláàsì sí mosque láti practice Islamic study tán kọ́. Wọ́n lè ṣe kó ṣe útúbà ń bẹ̀ torí wọ́n ń kọ́ Arabic. Christian Association of Nigeria ti CAN ti Kwara, wọ́n láwọn ò gbà. Wọ́n wá appeal ní appeal court. Mi ò ní parọ́, ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe rí àwa ni judgment rẹ̀ tí wọ́n appeal ní appeal court. Àwọn adájọ́ tí wọ́n dájọ́ yẹn níbẹ̀ wọ́n jẹ́ àwọn 5 oye tó jẹ́ pé Muslim ń bẹ nínú wọn, Christian ń bẹ nínú wọn nínú appeal. Àmì èyí tó kàn wájú ni pé Christian ló appeal ní appeal court lérí ìdájọ́ yìí. Tẹ́ ẹ bá gbàgbé, Christian ló pe ẹjọ́ alákọ̀ọ́kọ́. Wọ́n ní trust nínú Nigerian judiciary system ni wọ́n fi gbé lọ. Wọ́n dẹ̀ dá padà fún wọn pé ẹjọ́ yìí ò jàre. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n lọ appeal. Ìgbà tán lọ appeal gẹ́gẹ́ bíi pé wọ́n dé appeal. Ìgbà tán dé appeal,
àwọn adájọ́ yìí sọ fún wọn pé ẹjọ́ yìí tí ọkùnrin tán ti dá ní high court yìí kò lè change ẹ o, ẹ lọ resolve kínní nílé, ẹ lọ resolve ẹ nílé tó wí yìí. Ẹ̀ẹ̀mọ́kànlá ni àwọn adájọ́ dá ẹjọ́ yìí padà fún Christian àti Muslim pé go and resolve this thing at home, go and resolve it amicably. Ó fa kẹjọ́ náà pẹ́, wọ́n dá padà lẹ́ẹ̀mọ́kànlá, ṣùgbọ́n àwọn ọmọ ìyá wa kan wọ́n ní kò sí tó jọ, dídá ni ẹjọ́ yìí ó jẹ́ dídá. Nígbà tí wọ́n àpíìlì fún nǹkan méje, àwọn nǹkan méje yìí mi ò ní ráyè àti kà á, gbà tèmi ò kí ń ṣe lọ́ọ̀yà. Wọ́n wá fi mẹ́rin míì kún at the reliever, wọ́n fi mẹ́rin míì kún, ó jẹ́ mọ́kànlá. Wọ́n wá ní kí court of appeal ó determine àwọn ọ̀rọ̀ yìí. Ìgbà tí court of appeal ó dájọ́, wọ́n dájọ́ lérí àwọn ọ̀rọ̀ mọ́kànlá lẹ́yọ kọ̀ọ̀kan. Ayé lè má gbà mí, but máa try láti, torí bíbélì ní wá ohun gbogbo, wádìí ohun gbogbo kó ti fi èyí tí jẹ́ òdodo múlẹ̀. How the issues were resolved by the court of appeal. Issue 1. Issue 1 ni pé resolve in favour of respondent, meaning the incorporated trustee of Christian Association of Nigeria and Professor T. Opola, Chairman Christian Association of Nigeria, are busybodies and meddlesome interlopers. Ètí wọ́n gbìyànjú àti jẹ́ kó yé wa ń bẹ̀rù ni pé ọ̀rọ̀ yóò kàn rárá ọ̀rọ̀ léèwé tá a pè ní missionary school yìí. Wọ́n ní kò kàn kò tiẹ̀ fìbí kankan kan àyọjú ràn ní. Nítorí pé gbogbo grant aided school of Kwara State, they have no business whatsoever in the affair of those schools, meaning they have no locus in law to maintain an action in whatever name in respect of this school. Àkọ́kọ́ dájọ́ nù pé ọ̀rọ̀ sí ànẹ́sọ St. Antonio, Bishop Smith o, Baptist o, court of appeal ní kò kan tó ń jẹ́ kan, kò sì yẹ kí wọ́n dá sí. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n dájọ́ ni pé nígbà tí wọ́n lọ appeal, àwọn tí wọ́n nílẹ̀, àwọn ọmọ onílẹ̀ kún gọ́ọ̀mẹ̀ntì, wọ́n lẹ̀ tí wọ́n mọ̀ ìpè tí ẹ bá láwọn máa wò nílò ìjáàbù, wọn ò sì ní kẹ́kọ̀ọ́ ẹ̀sìn iléèwé ìmọ̀ tó jẹ́ sìn tiwa. Pẹ̀lú àfaradà àwọn tó bí wa ni wọ́n fi yọ̀ǹda alẹ̀ fáwọn tó gbé ẹ̀yìn tẹ̀ jogún pé ẹ máa bọ̀ wá, táwa bá lè yọ̀ǹda ẹ̀sìn tiwa náà Ìlọrin, ó kù nílùú tẹ́ máa béèrè pé bóun Islam rẹ̀ ti rí. Sẹ́ńtà tíbi tí Islam ti fọ́n lọ gbogbo lẹ̀ Yorùbá ire, kéèyàn wá kiri wàrà lọ́gàá, kó nígbà ó tún wà láò rẹ kó polówó wàrà rẹ, kó máa fẹsẹ̀ ta tiẹ̀ dànù. Àwọn èèyàn yín dé ń jọ òun, àwọn bàbá wa bí wọ́n ti jẹ́ harisun aladinihim, tí wọ́n ń lójú kòkòrò pé nǹkan kò gbọ́dọ̀ fọ́ kẹ̀sìn àwọn ọmọ wọn, wọn ò sì fẹ́ kẹ̀sìn wọn yí padà. Síbẹ̀ wọ́n rí i pé àyè ọ̀gbà nínú ọgbà, ẹ jẹ́ wọ́n máa ṣe tiwọn. Nígbà tí ìsìnkú wọn jẹ yín pa, àwọn bàbá wa wà láò, àwọn ọmọ onílẹ̀ wa ní tó bá rí báyìí àgbàlẹ̀ wa padà, nítorí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọlẹ̀ yìí lẹ́tí fi ń ṣe nǹkan míì tẹ́ẹ̀tì ẹ̀ torí ẹ̀gbá lọ àwọn bàbá wa, táwọn ìjọba dákẹ́ tó jẹ́ pé a padà parí síbi eléyìí. Tí ìjọba bá dúró déédéé ní àdánwò tá a kàn yà àti ẹ̀ nìkan láti ìjọba tàtàná wá dò ní mò ń sọ o. Ọlọ́nkọ́ ní tòní ni àdánwò yóò sojú ẹ̀ ní èyí táwọn tàná náà ti bá wa rọ sínú àpò ló wá yà lónìí. Àwọn adájọ́ sọ fún wọn pé Dáúdù Sàlẹ̀ Ọjà àti Dáúdù Ilé Ẹ̀wí tí wọ́n ní ilẹ̀ tí wọ́n fáwọn skul wọ̀nyí, wọ́n ní àwọn òròpó yẹ kí wọ́n ó dá sí i, torí pẹ́jọ́ tó gbé wá kóòtù yìí ẹjọ́ ta ló ní iléèwé ni, kìí ṣe ta ló ní ilẹ̀ tí iléèwé dúró lé lórí. Àwọn ti yanjú eléyìí péjọba ló ní iléèwé, torí ìdílé ìbẹ́yìn Dáúdù wọ̀nyí ọba gbalẹ̀ yín, ẹ lọ pẹjọ́ yín lọ́tọ̀. Ó jẹ́ ìdájọ́ kejì tí àwọn
Court of Appeal dá. Ẹlẹ́ẹ̀kẹta ìdájọ́ ni pé issue 3, 4 were resolved together in favour of respondent against the appellant. One, historically, the court traced the control and management of all grant-aided schools to as far back as 70s, that the control and management of this school were, as a matter of fact, requested for by various religious denominations through grant-aided program, and it was in response to the appeal from the different religious organizations that the government came in aid of these schools. This was that lead to promulgation of Kwara State Education Law in 1974. The law has been reviewed a lot of time. The current law in Kwara State Education Law in 2006, the Court of Appeal made copious reference to the law in resolving these two issues, particularly Section 2. The court held that all grant-aided schools, mo fẹ́ kẹ́ ẹ bá underline rẹ̀ yín tẹ́ ń gbọ́ mi, the court held that all grant-aided schools are public schools because the appellant did not deny beneficiaries of government grants to run the school, and that introduction of policy direction like hijab for female students, conversion of classroom into mosque, teaching of Islamic study does not constitute antithetical policy against freedom of religion as granted by Section 38 of Constitution of Federal Republic of Nigeria. Eléyìí ló fi hàn pé ìwọ tó ń bẹ níta àbí ò ń bẹnu lé gẹ́gẹ́ bí Christian ọmọ ìyá mi, ìdájọ́ tíjọba dá rèé, tí ilé ẹjọ́ dá, tẹ́nì kò dẹ̀jú ilé ẹjọ́ lọ, gbogbo ala trust rẹ̀. Wọ́n ní gbogbo léèwé tíjọba bá ti ń sanwó oṣù tí ń kọ́lé ibẹ̀ tí ń mójútó bẹ̀, ìjọba ló ní. Ìtó bá dẹ̀jọ́ ọmọ dúkìá ìjọba, gbogbo ọmọ ìlú ló ní. Ìtó bá jọ mọ́ gbogbo ọmọ ìlú, ó dáàbò bo human rights kálukú. Mùsùlùmí lè wọ ìjáàbù kí wọ́n kírun kó ṣe gbogbo ẹ̀. Mo rò pé o gbọ́ yun náà yé. Eléyìí ọ̀pọ̀lọpọ̀ Christian ni ò gbọ́ torí wọn ò jẹ́ kí wọ́n mọ outcome ìdájọ́ yìí, nítorí pé ọmọlúàbí pọ̀ nù wọn débi pé kò sẹ́ni tí ó gbọ́ pé wọ́n dájọ́ fún yàn pé máa lẹ̀wọ̀n, yáà ní ìnílẹ̀wọ̀n. Tíyàn ò bá gbọ́ síjọba lẹ́nu, èèyàn fẹ́ create anarchy, kó tẹ̀ á jẹ́ pé ìwọ gangan ló tún wá pẹjọ́ ọ̀hún. Ìkan tí mo rí ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta nù, ṣé wàá rí issue ẹlẹ́ẹ̀kẹrin ni pé wearing of hijab wọ́n sọ pé fundamental human right ni. Kódà they are inalienable rights. Right kan ni tí ò ṣe é pa, basic right, and because of the fundamental nature of this right, they have been incorporated into the ground norms constitution such that any infractions of or attempted violation of any of those rights in relation to any person or individual is met with stiff resistance by the law. Court of Appeal ló sọ eléyìí, àwakọ̀ Governor Abdulrahman kọ́. Tí èèyàn bá wá trust tí ń fẹ́ àlàáfíà, ẹni tí ó bá fẹ́ gbá bọ́ọ̀lù pẹ́ kì í balẹ̀ fríjà. Kódà kó fún ẹ rẹ́kàdì lónìí ó dẹ̀ jáde, máàcì kan ló lùzì, ó wàá padà bẹ̀rẹ̀ máàcì rẹ̀, kárí àrí ó kọ̀ntínú. Àmọ́ tó o bá fi ìwà àǹwara fún lẹ́fí lẹ́sẹ̀, ó lè má gbá bọ́ọ̀lù ayé rẹ̀ mọ́, torí pé kódà kó dáa ju Messi lọ, kò sẹ́ni tí ó fẹ́ ra players tó stubborn tí wọ́n kówó lálẹ́ ọlérí tó ní gbájú máàcì kan lọ tó fi tún jà. Èyí tí mo fẹ́ kí gbogbo owó rònú pé mùsùlùmí kọ́, mùsùlùmí Ìlọrin kẹ́kọ̀ọ́ yanjú nípa kéwòye wa, àwa lajú nípa àwé. Ìlú tí wọ́n bá ti jẹ CJ ní Court of Appeal, tí wọ́n sì jẹ CJ ní High Court, tí wọ́n jẹ CJ ní Supreme Court, irú wa kọ́ wà nù ìlú ọ̀hún táwọn ọmọ wa gbayì nínú irú bẹ́ẹ̀ kọjá wà láwà àtakò tó fi ń wí. Gbogbo ẹni tí ò bá mọ tí ń jẹ́ Ìlọrin, ẹ lọ padà bá wa study rẹ̀, ẹ lè rí lára wa pé a máa wà aggressive. Islam yé wa kò sì dàrú,
Ọlọ́run sì fa àwọn tó yé ní kíkọ́ àti ní wíwà sí, ó fi wọ́n ṣe kòńgẹ́ wa. Eléyìí jẹ́ àǹfààní tí mo fẹ́ kí gbogbo wa ká mọ̀ wípé ìdájọ́ yìí níparí wọ́n wá tún sọ pé court of appeal tí wọ́n dájọ́ pé that all grant-aided school being public school ẹ mọ̀ gbọ́ wọ́n ní that all grant-aided school being public school are fully owned by Kwara State government and they no more belong to their original owners. Ṣé wọ́n fi irú ìdájọ́ yìí hàn àwọn ọmọ lẹ́yìn lẹ́wàá rẹ̀ nìkan tí ó lọ dúró níwájú school pé school wá rí nígbà tí ilé ẹjọ́ sọ pé ní school ní tí ò mú AGF Abrazak lè ní school mọ́ Ìlọrin college tó dá kalẹ̀ sínú jìdòjìdò Ìlọrin ládẹ́ta lérí ilẹ̀ bàbá rẹ̀ ládùúgbò rẹ̀ bó ti fẹ̀ tóun chapel wà ní government high school ní sita ọmọ Christian ìgbà tá a ṣàdúrà àjọ mẹ́jọ fún AGF tí government high school organize San Adélọ́dún àwọn náà invite mi kí wà ní àwọn tí ó sọ̀rọ̀ àwa méjì tá a sọ̀rọ̀ ń jọ yẹn Reverend Father lẹni tó sì kejì mi kódà àwọn kan tẹ rò pé mùsùlùmí ló kù yóò lábúrò pé mo níbẹ̀ ni ara aṣẹ́ rẹ̀ ni ó gbọ́dọ̀ wá fi yàyà yín pé òun tún lè nígbò Reverend Father ló sì kejì mi chapel wà nínú government high school dòní ó súnmọ́ Ìlọrin àdá pàkátà àdéta gbogbo wọn náà bẹ́ẹ̀ wọn ò torí ẹ̀ lọ wó chapel tó wà nínú government high school because ẹni tí kò yé tó bá ti gbọ́ sẹ́ńtà tó ní àṣàdédé nínú sẹ́ńtà tó ní tẹ̀wé nínú ilẹ̀ táwọn bàbá wa fún wọn for public school wọ́n ti tún lọ kọ́ St. Joseph tó jẹ́ private ń bẹ̀ tó against the law ta torí ẹ̀bùn wọn lẹ̀ kò sẹ́ni ó mọ̀ ta kò wọ́n iye tó wọ́n wọ́n ń gbà àwọn ọmọ ìyá wa àwọn ọmọ bàbá wa ń lọ bẹ̀ àwọn mùsùlùmí ń lọ St. Joseph wọ́n ní event center tí wọ́n kọ́ lára ilẹ̀ school yìí náà ni tó yẹ pé mùsùlùmí ló ń patronize wọn every week more than 1 million naira níbẹ̀ bá fẹ́ lò bẹ̀ àtakò wọn the same thing bẹ́ẹ̀ débi Smith àwọn aráalé jídà tí wọ́n nílẹ̀ ti bẹ̀ wọn ò torí èyí pé torí pé wọ́n kàn kàn míì tán fi méèkì owó ilé pure water mẹ́mẹ́ gbogbo ẹ̀mẹ́mẹ́ wọn ò ta Ìlọrin èso ń kéta Ìlọrin èso kẹ́ni mọ́ ní mo sọ ndé òní pé látàgá kawálẹ̀ dé sawmill awakọ́là ń tajà gidi ń bẹ̀ àwọn Ìgbò tí wọ́n jẹ́ Catholic àwọn Ògbómọ̀ṣọ́ tán jẹ́ Baptist àwọn ECWA tí wọ́n jẹ́ gbogbo àwọn Èkìtì ṣáìdì àwọn ni wọ́n ní gbogbo business tí ń rọ̀nù bẹ̀ láti Táíwò wá sálẹ̀ tí millions of naira bá wọ Kwara lónìí àbí kìíní billions 75% ni ó dé sọ́wọ́ àwọn ẹlẹ́sìn méjì ẹlẹ́sìn míì tó sì jẹ́ pé lára wa ni ó ti jáde bá a fẹ́ kọ́lé bá a fẹ́ ra mọ́tò bá a fẹ́ ra páàtì ọkọ̀ bá a fẹ́ ra nǹkan lé àtòrí ẹ̀ bínú a gbà pé bílù ò bá kún àlè rí ṣe nítorí ìjábọ̀ ọmọ wa nílé ìwé ìjọba tí èsè ilé ìwé yín o Eucharistic wà lásàdám Catholic private school ni mùsùlùmí ń patronize wọn but mùsùlùmí tó bá patronize private school even though kò tiẹ̀ against the law Nàìjíríà gan pé tó bá jẹ́ private school o gbọ́dọ̀ kọ́ Islamic study o sì gbọ́dọ̀ kọ́ CRK síbẹ̀ wọn ò kọ́ CRK láwọn school yìí àwọn ò ká CRK láwọn school yìí àwọn mùsùlùmí tí wọ́n ka ìwé kún pé bọ́mọ ò bá mọ̀ ó lè má dà tí ó fẹ́ dà láyé wọ́n kú mọ́mọ́ wọn lọ́bẹ̀ a sì torí ẹ̀ bá wọn jà but ẹni ó bá pè center tó ní private school pé missionary school ni ó ń da òdodo pọ̀ mọ́ rọ́ ni la'natullahi alal kasibin ibi dandan Ọlọ́run ó sì bá òkúrọ̀ St. Anthony town wí school tó yẹ pé tá a bá mọ example ẹsẹ̀ sún àwọn wá wọ́n fẹ́ lé ní kíláàsì 800 and something 1000 something ní population tó wọ́n pín wọ́n ṣé irú ẹ̀ nílé ìwé àwọn ọmọ wọn àwọn tí wọ́n torí ẹ̀ ń jà tí wọ́n ń wá jẹ̀gbọ̀n yìí sọmọ wọn lọ ọmọ wọn ò lọ
bẹ́ẹ̀ dẹ̀ ni wọn ò fìgbà kan rò pọ̀ mọ́ wọn ó lọ bẹ̀. Níparí, nítorí ẹni tí ò wá níyé appeal wọn wá ní kí ni implication of the judgment, torí gbogbo ìta ń ṣe yìí láti lè enlighten wa pé Ìlọrin ò fẹ́ wàhálà o, a sì ní gbà kí àwọn ọmọ ìyá wa náà kí wọ́n lóko àánú, torí pé ojú tọ̀rẹ́ mi ojú òtì mi olúwo lójú tì ní o. Ara tata rọmọdé wà mí ìdánárì afá ni mo rí ògùn náà lábẹ́ eérú àdá àyẹ̀kú nílẹ̀ àhùdìrọ̀ tá a bá bàbá pátá wọlé sùn ó lè dibẹ̀ kó di iná tí ó jó. Management ẹ wá implication dájọ́ yẹn kí n tó wá parí summary mi. Ó ní implications of the judgment. Number 1, management and control of all grant-aided schools now belongs to Kwara State government under the control of Kwara State governor. Ticket, whether you like it or not, ilé ẹjọ́ ló dá court of appeal ni o. Ìpè management and control of all grant-aided schools now belongs to the Kwara State government under the control of Kwara State governor. Àkọ́kọ́ nu. Number 2, wearing of hijab in all schools in Kwara State is the fundamental right of all female Muslim students, which cannot be restricted by any regulation or law whatsoever. That rights have been donated by the Constitution. Ẹlẹ́ẹ̀kejì ni. Ẹlẹ́ẹ̀kẹta ó ní pé all government policy like changing of classroom to mosque, building of mosque in the school, and all enhancement towards the propagation of Islam to students in school are allowed and must not be stopped. Ẹlẹ́ẹ̀kẹta. Ẹlẹ́ẹ̀kẹrin, the Christian Association of Nigeria and the chairman of CAN are busybodies and meddlesome interloper in the management and control of all grant-aided schools in Kwara State. They have therefore no say whatsoever in management and control of these schools. To ẹwúrú dájọ́ yìí, àwọn representative Christian Association of Nigeria wà ní court. Kò sí ibi tó burú dé pé kẹ́ ẹ sọ fún àwọn ọmọ ìyá yín pé a gbìyànjú o, àmọ́ tí wọ́n dá fún wa ní court rẹ̀ wọ́n láwa kọ́la nílé ìwé yìí, wọ́n sì là ní control lórí ẹ̀. Ọlọ́run ṣe ẹ̀yin kọ́ lẹ́kọ̀ọ́ àwọn tó kò tiẹ̀ sí ẹjá wo lọ wá mi ẹ̀dẹ̀ tí wá mi ṣe gbogbo ilẹ̀ ti ní private school mi tẹ́ ẹ dálẹ̀. Why? Tí àti jí sí òdodo fáwọn ọmọ ìyá yín gbà tẹ́ ẹ délé pé ìta bábọ̀ rè ìtọ́ dá fún wa rè, wọ́n làwà kọ́ la ní, wọ́n là dẹ̀ ní control lórí ẹ̀. Instead tẹ́ ẹ lọ ń dààmú àwọn yóò ń yá wá kó wọn síbẹ̀ kí wọ́n máa wà ń bẹ̀. Ọlọ́run tó ṣèlú Ìlọrin nílùú ìfọ̀kànbalẹ̀ bẹ́ẹ̀ tí ń kó wọn jọun káwọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà jálá ẹlẹ́mìí líle. Ẹ wo àwọn èèyàn tẹ́ fi ṣòfò tíyàwó rẹ̀ ò sí ń bẹ̀ tọmọ rẹ̀ ò sí ń bẹ̀ kọjá àwọn tí wọ́n gbà ọgbọ́ nínú Ọlọ́run ipe tí alàgbà bá wí òdodo ni, etí pásítọ̀ wa bá wí òdodo ni, etí rẹ́fàdà wa bá wí òdodo ni. Èyí ṣe tó jí sí òdodo pé ń ta bábọ̀ ń kóòtù rí ẹ̀yìn ìyá tẹ́ bá ládùú ẹ̀ mọ́ lọ sàdúrà à ń lọ Supreme, but for now àwa kọ́la nílé ìwé yìí o. Báwo lòdodo ṣe sọ̀rọ̀ sọ? Ànábì ní kúlẹ̀ ak wàlàwàlà nàfsíkà. Ànábì ní sòdodo kó ràbújá dodo ń bá takò títakò yìí òdodo máa ń sọ̀yàn dọmọlúàbí ni. Pé kò ní bold láti sọ fáwọn èèyàn pé this is the right, lóòótọ́ ni àfàlùmọ́ pọ́lọ̀ ń bá mi wí pé mi ò gbọ́dọ̀ léjú fáláì ní ṣówádìí ànábì kù ní ó jẹ́ òdodo ìlú yìí. Ọba tó dá yín náà ó sì san yín lẹ́san oríire torí pé àlàáfíà. In all grant-aided school must dress, pray and sing in Christian way, amount to discrimination of their rights, and such must not be. Gbogbo ẹ̀yọ́ ọmọ ìyá mi tẹ́ wà káàkiri àgbáláyé tẹ́ ń wò mí. Ó bá láti lè rí ìsinmi ẹ̀yọ́ ọmọ ìyá mi tẹ́ ń wò mí káàkiri àgbáláyé láti rí ìsinmi àti wójútùú sí tó wà Nàìjíríà yìí. Ẹ bá mi share rẹ̀ káàkiri. Ẹ bá mi engage àwọn ọ̀rẹ́ yín kọ̀ọ̀kan tó jẹ́ Christian. Ẹ jẹ́ kí wọ́n mọ òdodo torí pé Ọlọ́run ò ṣeé sìn láyè méjì. Èyí ò sì là Kùránì rí fáàsì pé fàlíyàbùdù rọ́bà azal bait
ó ní ẹ máa sin ọba tó ní ilé yìí tí ń jẹ́ Kaaba alladhi at'amahum min ju'in wa amanahum min khawf, ọba tó fún yín ní jí mímu tó sì ní kọ́kàn yín ó balẹ̀. ìtumọ̀ rẹ̀ ni pé bí ẹ bá rí jíjẹ mímu rọrùn, àwọn tí ò ní sin lọ ní ọ̀pọ̀, díẹ̀ ní ó kù tí ó sin lọ. ẹlẹ́ẹ̀kejì báyà yín bá ń já ẹ̀ ní rọ́lọ́ǹsìn, ẹ wá wo méjèèjì yìí, ìmọ̀ wa tàrí ogun wa, ẹ ní rílu kan tí ń jagun kí ebi ó má pa wọn o, ẹ sì ní rílu kan tí ń jagun kọ́kàn wọn ó balẹ̀. mo sọ bí útúbà mi Friday, à ń pẹ́ nìkan ní èèyàn Ọlọ́run, ara àwọn Christian friend mi ni, ó wá rí mi ó ní àfà, ó ní ọmọ tó pa mí lẹ́rìn jù, ó ní ẹ jẹ́ ká gba àlàáfíà láàyè. àwa mùsùlùmí kan tá à ń dijú tá à ń yajú lẹ̀ kírun, àfógun tá à rí ibi ọlọ́bìnrin dájú Christian tí ń dijú sàdúà. ẹ̀yin tẹ́ ìdíjú máa gbárí sàdúà síta ló yẹ kó jà fún ìfọ̀kànbalẹ̀ ju àyín lọ àtàwa lọ. níjọ́ tá a ti jọ ń bẹ lọ́mọ ìyá à ń jọ ń bẹ o, ẹ má jẹ́ káwọn tí wọ́n fẹ́ jẹ kí wọ́n wá fi ba táwa fẹ́ jẹ́ àti táwọn ọmọ wa fẹ́ jẹ́ lọ́jọ́ ọ̀la jẹ́. Kwara deserve award nítorí pé a maintain peace, a dẹ̀ maintain tí ń jẹ́ harmony. kò wá sí ní tó fi rí bẹ́ẹ̀ kọjá pé àgbà kálukú láyè kò ṣe bó ti fẹ́. City that we have dominant population of Muslim of 98% lọ́mọ Ìlọrin tó jẹ́ mùsùlùmí. tá a wá ní more than 250 churches across the community. ẹ wo level of that tolerance, ẹ wo ìfaradà yẹn tó pọ̀ tó. ẹ̀kejì ó ní pé ẹ wo bọ́lọ̀ ti fi ilẹ̀ yìí kẹ́yìn pẹ̀lú rírí àti jíjẹ mímu tó rọrùn, tárísì kìyìn sì ń gbòòrò. ìsáwáka àwọn kàwó tiwa tí kí Ọlọ́run ń bù fún yín. ẹ jẹ́ kájọ máa bẹ lálàáfíà, ẹ jẹ́ kájọ máa bẹ pẹ̀lú rọrùn, ẹ jẹ́ kájọ máa bẹ ní dàgbàsókè. àwọn olóṣèlú àárín wa ẹ má gbọ́ tiwọn, gbogbo olóṣèlú ntí ọ̀jẹ̀ ní wa o. bí Christian bá gbà kún ọ dájú tó bá ipá wa pásítọ̀ wa kan bẹ Sam Awẹ́dá, nínú pásítọ̀ tèmi pẹ̀lú ẹ̀jọ́ rẹ̀ dáadáa ni. a ní àfáà ọtẹyọ kan tá a nílò tá tí ò tún Nàìjíríà sí àwọn olóṣèlú yìí ni. ẹ jẹ́ mùsùlùmí àti kírísítẹ́nì, àfáà pásítọ̀ àtàfáà mùsùlùmí, ẹ jẹ́ àpawọ́pọ̀ ká dájú kọ wọ́n, ká jẹ́ kí wọ́n máa ń tọ́kàn, ká sinmi bára wa jà. à ń fàyè lẹ̀. gómìnà yìí bàbá bẹ̀rẹ̀ jà, ní tó fẹ́ ṣe níre mélòó ní orí ṣe mọ́, yóò sì rí wí ipa àwa là jẹ́ kóhun orí ìrèsè. ibi ní ìdúsí lónìí, àtẹ̀mí àtẹ̀yìn ọmọ ìyá mi, ẹ bá mi share rẹ̀, ẹ tún lọ sórí YouTube wa, ẹ rí ń bẹ̀ náà. pẹ̀lú gọ́lọ́ tó bá di jọ Friday a máa pàdé lórí YouTube, tó bá dẹ̀ di Saturday a pàdé lórí Al-Hikmat Al-Baliga àti Al-Burhan. orúkọ mi ni Lukman Muhammad Mukhtar Salekutu, ìfìlẹ̀ ìdágbére ló kọ́ bàbá ọba ìlú Ìlọrin àti IDPU ìlú Ìlọrin tí president wa jẹ́ Alhaji Ali Yota. gbogbo àwọn àfáà ni wọ́n ní kí n ṣàlàyé báyìí kí kálukú wọ́n mọ ibi tí ó dùn sí, ká lè gba àlàáfíà láàyè gbogbo ibi tó bá ti ń gbọ́ mi. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.